ilé ayé báwọn èèyàn ṣe ń rò kọ́ lórí o. Sọ̀rọ̀ fún mi bùlá. Ayé pé gba. Ó pẹ́ gbà gbèje ṣé ẹ̀yin máa ń sọ ni nǹkan tó bá rí lọ́bẹ̀ ní kò fa nǹkan tó bá rí lọ́bẹ̀ tí wọ́n ní nọ́mbà ní tí wọ́n ń bì yìí. Èmi ìbọn tó bá rí wọn. Mi bóyá mi pàṣọ ni ra mo bá ṣe kí wọn ní ìsìn. Ẹ sọ̀rọ̀ inú àbẹ sọ̀rọ̀ mọ́. Ẹ káàsán. Ẹ Ẹ̀yin náà ìwọ̀lú. Ẹ̀yin àṣẹ ìwọ̀lú ni. Ẹ mọ́ bínú ní tó ṣẹlẹ̀ bàbá mi. Mo máa ń lọ sí ibi àjọ̀dún Yoruba Day. Yoruba Day tí wọ́n fẹ́ ṣe lọ́ndì 28. Òbí ẹ̀kẹ́ ródúdú ẹ̀kẹ́ bí kẹ̀kẹ́. Wọ́n gbọ́dọ̀ mọ̀ yòókù ọmọ Yorùbá A rí lára yín. bẹ́ẹ̀ ni. Ó hàn lára yín. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ mọ̀ yòókù ọmọ Yorùbá ni mí àṣà àti ìṣe àwa la ní. Ẹ̀yin náà ti rí wípé ẹ̀yẹ́dá bàbá Fátuyì ilé wọn ni mò ń lọ. Ibi tẹ́ bá ń lọ ilé ẹ̀sọ́. Bàbá Fátuyì. Ilé wọn ò jìnnà síbí. Ọba àṣà ilé wọn náà ò jìnnà síbí. Ẹ mọ̀ ọba àṣà. Ọlátúnjí Ọlábàmíjì Ìdòwú. Ìjọ mi dúdú ìbọn ẹ̀ dúdú. Àgbàdo rẹ̀ tí ń jẹ lẹ́gẹ̀ẹ́ tòkùtòkùn. Ó mọ̀. Ará ilé wá jà tó lọ́dọ̀. Ìmọ̀ yẹn pé. Gbogbo wọn àjọ máa ń ròpọ̀ ní àjọ lẹ̀kọ́ ni. Mi mọ̀ pé Yorùbá lẹ̀ ní sọ̀rọ̀ rárá. Ọjà. Ṣé ká mú ọ débẹ̀ ni àbí ká júwe fún ọ? Bẹ́ẹ̀ bá mú mi débẹ̀. Dédé ni. Ká ní ìlànà pọ̀. Yíyẹ ni. Ìwọ náà dá lọ́mọbìnrin. Ó yáyì lọ́mọbìnrin. Why you giving me lọ́jọ́? Is this your size? It's my own size. Òfin tí wọ́n mú wà láyẹ̀wò òfin lélẹ́yìí. Òfin lélẹ́yìí. O ò ní pọ́blẹ́mù. Wọ́n tẹ̀lé wa ká lọ. O ò ní ṣòro.